ya ma di saaju won bismillahir rahmanir rahim baba sheikh adam oli olorun won pupo e so karama kankan pa won wallahi enu bi odun me dugun sugun odun ti mo lo pelu won mo ri pe waliyullah al-kamil bisirri wal alal baba afa wasasili allahumma sabbihi ghafara amin ti oganija oni jokan inu kan ma run inu na ma run pupo ni gbogbo igba lati ileiwe ka to wa markas to n ma ro pe ti ati baba ati ya ma ro pe won ba be lati kiyama ti n ba ti run won ti wa jade tan a ti dafa baba ti da won lo markas ti inu wa run afasasi n sọ fun pe won wa bo si yara kini isale markas won wa sun nitọ ti wa sun wa lala se kaara wa se ada mo wadi sasi li kini se o inu ni ma run mi bo ni ti ma run lati kekere ni koda won se se ko ti lo boya ni ni je pe inu ina ni o se saba baba ni a ma ru be o ti wa lodo mi o se nkan kan baba wa yo bleed la ko bleed kan na ta mo baba wa la hun ninu lokan kan bi ti e ma run loju ra baba wa la baba wa la ta baba wa yi sase bi so wo nkan tin yo lenu ni o an wa yo ifun si jade bayi an wa fo po wa ju kan ti fo po leyin an wa mo bleed won fi la o kankan fun an wa yo kin na dudu sase bi so ri an wa fi lile baba wa ta uda so won wa fi re ifun papo allah wa ko fun na sinu pada allah an wa fo si o kankan bi tin wa la lo won ba ta yi nka inu na o tun won ma fun mi dodo olo wilaya ori ju yuna soju wa fe jete bayi ni baba ni awo lowo ni wole emi mo mo nta won afa fi pe ko won ni ile oyo ile osun ni ni ati pe ko mo kiri lodo awon agbalagbala awon afa na njona quran kalake o si ma bi da fi ko si mo si ma na kali e e so mo ko kiran to ba kiran yo wole ti o ba kiran ko ni wole fa bi allah akbar njo ta wole o je awo lowo ti o si n jawo lọ ti a ti han ọkọ rẹ si sẹwọn yẹ ọwọ han kọ si sẹwọn o ti parẹ ko to mọ ọmọ lọ ju kọnu.